meba bo mi gala me ole gba kebe se ni video ka ko li group WhatsApp ki ti online alo video le ado no bile kan igba kola enu ti oma yoko one kenu so ma yele manya mo lale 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 majo kola na ni bi ti marwa kaka ti ma kini ojo apone ati ma kuku apone ati ma ki igba koju nejo ohun yaku abaya mu kuku ipo kwa le abe ma ni phone ma bi tejo ne ki kola le ma de bo ma poko ti ben amola e mo ni phone dua ma le ka e mo ni phone dua ma le ka manya mo manyi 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 ise ni oko wa megala ni oko wa megala gba ni ya ojo ati ti do ya ti ti do la ngba ni amọ pana ti ma ro ki phone wa ke ju ti ro kola ibi wa mi en ki ni ayin a obi ana yi ipa le mo ta le be ti dojo abe me gba bi video le na le chateko o ma yo yo ko le me se nu ya chateko o ma yo ko le o me se ni chateko ko me se ni abọ la ko ni blele bu ka e video le le o la ki abi ayin pa na ti eme buki gbeju kese meke mola abuki akola gbo male e ti ma ki ni ebe ma nya bo pola ki akale eme ki abuja ki na baro ebe na mo ki gwa kale se dupe fun mo pa nya lo ya se dupe fun mo je ki ni le tutu po iye to po to ogbagada tebu ebe na ki aka mola lo se nka bo le ro do yi o a ki dupe fun ma ki do yi me na to gbo abu ma yo ko ma pa yo a ki nda kai se nko la du da me abu ma si a ma gbadun ma do fi o e ola oja mutu mo la be e bi ile mi la kini wo ni go se dupe ke mu pa yo e be na ka lo e ka le ku pa yo e ki gbo yo ti dojo ana abuja ka wo je ki ayin ki wa kedu a ki wa ka mo wa do se video le ti de gbo bojo ri ki ayin wa ni ki wa ibo e un ka te am da bo yo ki ayin ki wa no ama je na mo la ki ya ka e me ti si lo wa e me ti si agbabi ki a ka do do amu ne abula de yu yo mota abula de pa yo ni ni ta ma ko lo la le no opo mi ko le ko ka ehun da me ko ja se video le le me won ma di bi to e be keji ola ko le le gba ka ki a bebe me ka ki adagbe ja bo le ta ki de mi ake me la pe ko to gba e ta ki de mi ake me me le pe ko ati yi cha te ko me le ati se tu me a tu me me le le no e du a pe de ha ni awon bi to le ama oju la mu ne video du me li me ro se e du me li me ti do yo ani bebe to en du ki ani ayin kwa ne ka ana bu na un lu ki ba ki ìyá yìí láti nípa rẹ̀ lákòlí yìí lọ́lẹ̀ ó má dàbí dùn lámẹ́lú o àmọ́ àti ẹkùn náà lẹ́bí ẹ̀mẹ̀ ká kò ẹ̀wọ́n rọgbọ́ dọ́là rẹ̀ bí ẹ̀nà lẹ́dùn ó kámùnà kí gbọ́tọ́ gbọ́ lẹ́bí ẹ̀nà lẹ́ẹ̀tùn náà lẹ́kẹ̀ gbọ́nà ọ̀ lẹ́bí ẹ̀nà ká ẹ̀bí ẹ̀nà gbẹ́ ó nà ẹ̀gúbì yẹnu atúnukù àbójú lóto kẹlẹ̀ tó gba atúnukù ẹ̀nà alẹ́ kàkú àbójú lóto níṣẹ́ ẹ̀nà lẹ́ba atúnukù ìwẹ̀ kẹlẹ̀ wá káwọn lẹ́wẹ̀ gbé ọ̀lẹ́kùn ní bẹ̀rẹ̀ kàkà kí yàn ni àwọn dàbí fídíò lẹ́dùn wá tọ́ gbàgàdà kámùnà ẹ̀mọ́ wọn dàbí gbẹ́lẹ̀ lẹ́mú àti náà làkì kàlẹ́ wọn àdùtù náà lọ́lẹ̀ àmọ́ àmẹ́kùn mẹ́rù mẹ́ka ń kàkọ́ làlẹ́ kí á kàlẹ́ mà họ ọ̀nà àbódú mà kọ́ lọ́pọ̀ pọ̀ ọ̀là bí kì í gbọ́ ọ̀là gbọ́mẹ̀ pé kàdé ohun ilẹ̀ họ ọ́ lóta kọ́ gà mẹ́ kì í gbọ́gbá kì máa gbà mẹ́ta náà òun má dọmọ ni mẹ́mọ́ ọdún tí wọ́n fi kéde fè é dú àbí mà já kàlẹ́ ẹ dú àdọ́mọ abúmẹ́gbọ́ nù ṣé ti bẹ́ẹ̀ ṣe alùpùpù tó dòpọ̀ làbẹ́ ìmá kele ìkebi èmi kò lí kò tó yẹ òun dẹ yá àbí lẹ́yú ọjọ́ ti dọ̀la ayé àtọmọ àmọ́ àmàkẹ́sẹ́ mi ṣe ń petí gbọ́ àwọn ọlá kì bọ̀bọ̀ mú yọ etí kọ́ gbọ́ òun ọlá kì bọ̀bọ̀ agbègbè náà ọ̀lẹ̀ gbàkẹ́dẹ́ ó dùn sí alájí lásán mẹ́tọ̀jọ́ kúnyìnkọ̀lá unity radio and television náà ọ̀lẹ̀ báyìí.